àwọn ìbéèrè kọ̀ọ̀kan wà mo fẹ́ kí bàbá ó ti pẹ́ tí bàbá ti jókòó mo tilẹ̀ a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá ẹ jọ̀ọ́ bàbá wa àtó bẹ́ẹ̀ láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín afẹ́kẹ́sí ẹ̀ kọ́kọ́ sọ fún wa kẹ́yìn ọ̀nà UNPO yìí UNPO yìí UNPO ẹ kọ́kọ́ ṣàlàyé ẹ̀yìn ọ̀nà ẹ̀ fún wa kí ni wọ́n dúró fún ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n wò wá ni wọ́n gbọ́ gbogbo wọn rí gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe àmọ́ kò yé wọn ǹjẹ́ ẹ lè sọ fún wa bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ béèrè lọ́wọ́ yín ẹ káàbọ̀ sórí ètò ẹ túbọ̀ bá mi yànnà náà ọ̀rọ̀ yìí kó lè yé àwa tí ò yé ẹ ṣé bàbá. ẹ ṣé ní ọdún 2007 United Nations Organization wọ́n kéde wípé gbogbo àwọn ẹ̀yà tó wà láyé indigenous nations of the world ìbá kéré o ìbá tóbi o each of them ló ní lọ́lọ́run fún ní the right of sovereignty tiẹ̀ kì í ṣọmọ èèyàn ló fún wọn Ọlọ́run fúnra ara ẹ̀ ló fún wọn. So every nation has sovereignty. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ máa sọ pé wọ́n ń wá sovereignty. They already have sovereignty from their creator. And wọ́n dẹ̀ ní right. Tó bá jẹ́ pé sovereignty yẹn kinní kan ti gbà kúrò lọ́wọ́ wọn. Bíi pé àwọn kan ti wá sọ pé àwọn alágbára tán ti kọ́ńkà wọn tán ti ṣe treaty pẹ̀lú wọn tán ti sọ wọ́n di colony tán ti pa wọ́n pọ̀ mọ́ other people tán ṣáà ń pè wọ́n lórúkọ tó wù wọ́n wọ́n gba sovereignty wọn kúrò lọ́wọ́ wọn nìyẹn ṣùgbọ́n sovereignty yẹn ó sì wà lára wọn ó wà nínú wọn Ọlọ́run gbé síbẹ̀ ni kò ṣeé gbé kúrò. Therefore, every nation, every small nation, every big nation, every medium-sized nation in the world is endowed by its creator with the right of sovereignty. Sovereignty means that àwọn lè máa ṣe any time làwọn lè dìde wọ́n sọ pé country tán kó wá sí àwa ò fẹ́ sí ń bẹ̀ mọ́ àwọn tó ń ṣọ̀gá tó ń gàba lé wa lórí àfẹ́ wà lábẹ́ wọn mọ́ a fẹ́ lọ ṣe self-determination ti wa Ọlọ́run ló fún wa that's our sovereignty. United Nations ṣòfin yẹn ní 2007. African Union náà tún gbà wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà. European Union náà tún gbà wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà. Gbogbo àwọn country ńlá tó lágbára ní gbogbo ayé àtàwọn tí ò lágbára tó bẹ́ẹ̀ gbogbo wọn náà fọwọ́ sí. Every indigenous nation has the right as of the decree of God has the right to govern itself, to determine its own status in the world. And tó bá wà ní country kan tó bá di pé wọ́n wá dìde pé a fẹ́ ṣètò ká gba sovereignty wa ká gba self-determination wa ìjọba ìlú tí wọ́n wà lábẹ́ ẹ̀yẹn ò lágbára láti máa ṣètò láti máa dọ́gbọ́n láti lé wọn kúrò nídìí nǹkan tán ni wọ́n wá yẹn. The government of the country in which they live should not interfere with their search for their sovereignty. The only thing tó wá ṣe pàtàkì ni pé òfin yẹn sọ pé eléyìí ò mí wípé ìwọ ló ní sovereignty ẹ Ọlọ́run ló fún ẹ ìwọ ìlú kékeré yìí àbí ìlú ńlá yìí ìyẹn ò fún yín láṣẹ láti wá máa dàlú kankan rú ìlú eléyìí tẹ́ ẹ wà kì í ṣe pé kẹ́ dàrú. It's not by war and by violence and riot in the streets. A lọ ń kóra jọ sínú igbó, à ń kó ìbọn jọ, à ń kó àdá jọ, à ń fẹ́ jà, à fẹ́ ṣe. Tẹ́ ẹ bá ń ṣe wọ̀nyẹn, ètò tí United Nations ṣe kò cover yín o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́,
tẹ́ wá bá àwọn tó ní ayé ní United Nations everywhere tẹ́ sọ fún wọn pé nǹkan tá à ń fẹ́ ní àdẹ̀jà àbá ẹnìkan kan jà àwa ò fẹ́ dàlúrù àwa ò ṣùgbọ́n a fẹ́ jáde ká máa ṣèlú ká máa ṣèjọba tiwa lọ́tọ̀. Tá a bá sọ bẹ́ẹ̀ yẹn a rí ní right láti sọ. ẹ ṣé bàbá wa adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àgbáyé adalẹ̀ torí àròjọ musolókùn lónìí ọ̀rọ̀ wà bàbá ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ìbéèrè míì tí ò tún yé wa tó dẹ̀ ń da ìlú rú lọ́wọ́lọ́wọ́ táwọn èèyàn ń wò pé kí ló ń ṣẹlẹ̀ òun ni nípa ship loan. Bàbá kí ni nǹkan tá a lè ṣe ní tí àwọn because a gbọ́ táwọn UNPO ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé ohun tí wọ́n lè ṣe kí ó má bàa ba àárín wa jẹ́. Ẹ jọ̀ọ́ bàbá ẹ bá wa sọ̀rọ̀ lórí ship loan yìí kí ni nǹkan tá a lè ṣe lórí ẹ̀ tí ìlọsíwájú àfilè bá wa. Bàbá ìjọ ẹ bá mi yànnàná ẹ̀. Nítorí pé kí bàbá tó yànnàná ọ̀rọ̀ náà nígbà tí àwọn alákòóso UNPO ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ nǹkan kan fún wa. Wọ́n ní pé àwọn lè ràn yàn lọ́wọ́ láti jẹ́ pé a rí pé àwọn ship loan tí àwọn orílẹ̀-èdè kan fún ilẹ̀ adúláwọ̀ fún àwọn adúláwọ̀ kò jẹ́ nǹkan tó máa há wọn lọ́fun. Mi mọ̀ bóyá ẹ gbọ́ nígbà tí arákùnrin tó kọ́ bẹ̀rẹ̀ yẹn sọ̀rọ̀ nípa ẹ̀ bàbá. So afẹ́kẹ́ bá yànyàn náà ọ̀rọ̀ náà kó lè yí àwọn èèyàn wa pé ó kàn tiẹ̀ jẹ́ pé wọ́n ta orílẹ̀-èdè wa àwọn kan wà tí a ní gbàgbáǹbì ẹjọ́ tí wọ́n máa gbà wá nímọ̀ràn pé báyìí la ṣe máa rìn báwo la ṣe máa rìn. Àwọn tó tún fẹ́ di amúnisìn ní lè bọ́ sí abẹ́ amúnisìn wọn. Bàbá ẹ bá gbóhùn sókè kẹ́ ẹ sọ ń pa wọn sàn. Kíní kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ìlú ńláńlá kan tí wọ́n lówó wọ́n ń fún àwọn ìlú Áfíríkà ìlú ilẹ̀ aláwọ̀ dúdú ní loan pé a fún yín ní loan a yá yín lówó. Wọ́n dẹ̀ ń fi condition sínú ẹ̀ tó jẹ́ pé tó àwọn ìlú tó ń gba loan wọ̀nyí àwọn tó ń yáwó wọ̀nyí tí wọ́n bá ṣọ́ra tó bá yá wọ́n á tún di kọ́lọ́nì àwọn ìlú ńláńlá wọ̀nyẹn. Wọ́n á tún di ẹni pé àwọn kọ́ńtì ńláńlá wọ̀nyẹn látún máa mú mọ̀ sí. Ètò tí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. For instance àwa báyìí ní Nàìjíríà ń gba loan lọ́tún wọ́n ń gbà lósì. Gbogbo ayé ń gbọ́ọ̀nù wọn wípé loan tẹ́ ń gbà yóò le jù ẹ ti kọjá ibi tí agbára yín dé. Ó dáa ṣùgbọ́n a máa yá yín náà torí pé a mọ̀ pé tẹ́ a bá yá yín ìlú yín á dàrú. A máa yá yín lónìí ṣùgbọ́n ẹ má máa yáwó sí mọ́. Ìgbà tán rí wípé àwọn ò lè rówó yá ní ọ̀nà tààrà wọ́n bẹ̀rẹ̀ sí lọ bá China. China ò dẹ̀ wá nǹkan méjì ju pé kó dé ọ̀gá gbogbo ayé. China wants to dominate the world and they are large. They are the largest population in the world, 1.3 million, 1.4 million people, 1.4 billion people. Kò sí ìlú tó tóbi tó yẹn. India tó súnmọ́ wọn is just 1.1 billion. Ó yẹ ká ṣọ́ra ṣùgbọ́n a ò ṣọ́ra. Ó yẹ kí Nàìjíríà ṣọ́ra ṣùgbọ́n Nàìjíríà ò ṣọ́ra. Gbogbo olóǹtọ́ dẹ̀ ń gbà yẹn àwa náà wà lára ẹni tó ń gbà á o. Tá a bá lọ ní kọ́ńtì tiwa tó yàtọ̀ àwọn China ní àṣẹ nínú nǹkan tí Nàìjíríà bá wọn sign láti wá bá wa wípé àwọn kan báyìí tí wọ́n ní nílẹ̀ yín àwọn kan báyìí tí wọ́n ní nílẹ̀ yín àwọn kan báyìí tí wọ́n ní nílẹ̀ yín. Tó bá dójú yẹn a ní àwọn tó lè ràn wá lọ́wọ́ o láti gbé ọ̀rọ̀ náà síwájú United Nations o láti gbá ìjà náà o láti rí wípé ẹnìkan kan ò lè wá sọ wá dẹrú again o nǹkan tó wà ń bẹ nìyẹn. Nigeria may continue to borrow the most irresponsible loans in the world. We Yoruba nation will have some protection. And the UNPO will show us the way to that protection. Thank you. Ẹ ṣé bàbá
adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ ṣeun gan ni nítorí ìdí tá a ṣe béèrè yìí ni pé àwọn Chinese wọ́n ti fẹ́ sọ wá di amúnisìn ṣé ìdí pé wọ́n ń yá owó torí pà ń yá owó lọ́wọ́ wọn ìyẹn ni wọ́n ṣe ń wá sí orílẹ̀-èdè ilẹ̀ wa nílẹ̀ Yorùbá pàápàá nílẹ̀ Yorùbá tí wọ́n ń gba oko tí wọ́n ń gba gbogbo ẹ̀ tó ń wa gold tó ń wa mining ṣé nítorí àwọn gbèsè owó tá a ti já lọ́wọ́ wọn yìí ló fà á tí wọ́n fi ní irú àwọn ẹ̀tọ́ bẹ́ẹ̀ yẹn láti máa wà tí wọ́n wù. kì í ṣọ̀rọ̀ pé ayáwó lọ́wọ́ wọn ló fún wọn sí yẹn àwọn fẹ́ gba gbogbo ayé ni àwọn tí ń wá ayáwó a ò yáwó wọ́n ń bọ̀ wọ́n try láti gba ilẹ̀ wọ́n ra oko wọ́n ra ilẹ̀ wọ́n lọ mine gold ní Ìfẹ̀wàrà nǹkan and so on àti ní north ọ̀tọ̀ nìyẹn eléyìí tí ọ̀rọ̀ pé ayáwó lọ́wọ́ ń wà níbẹ̀ ni wípé wọ́n kọ́ sínú condition lónìí yẹn wípé nǹkan báyìí tá àwa ò bá rówó yẹn san àwọn lè mú nǹkan báyìí dípò àwọn tó sì ń ṣèjọba wa ò wò wọ́n rí wọn yẹn ẹnu last week in the National Assembly House of Representatives ṣẹ̀wá tó wípé rí condition yìí ni pé àwọn ará bíi ló máa ní Nàìjíríà tá a bá múra nǹkan tó wà ń bẹ̀ yẹn ọ̀tọ̀ ni pé wọ́n rush wá sí gbogbo ayé especially sí Africa láti wá gba Africa láti wá sọ wá di amúnisìn again there is no question about that ìyẹn ò tí ì sọ̀rọ̀ loan ọ̀rọ̀ tó ní loan yẹn ìyẹn náà ṣẹ̀ wá gbé wọ̀ ọ́ ní Zambia báyìí wọ́n ti gba port wọn China ló ní port Zambia kì í ṣe Zambia mọ́ why because Zambia yáwó wọn rí san ní time tó yẹ kán san China dẹ̀ moving wọ́n gbà but irọ́ ni wọ́n ń pa ọ́ ní ti Nàìjíríà ní ti Yorùbá land wọ́n lè gba sọ̀wádà amúnisìn again o the Yorùbá nation will have its sovereignty will have its self-determination and no other power in the world will be able to take it away from us bó ṣe jẹ́ nìyẹn. Mi ò gbọ́ ó sọ̀rọ̀ mi ò gbọ́. She's talking. ṣé kò ń ṣe pé wọ́n ti fi nǹkan ìní ilẹ̀ Yorùbá wọ́n ti fi dúró láti fi yá owó ní ọ̀dọ̀ wọn Chinese yìí tó fi di wípé wọ́n ní gut láti wọ ilẹ̀ Yorùbá máa ṣe mining tí wọ́n dẹ̀ ń wa gold bàbá ẹ ṣàlàyé fún wa ẹ jọ̀ọ́. Nǹkan tó ń ṣe fi wá ìyẹn ò kì í tí ìṣòro ti lónìí àwọn ń dọ́gbọ́n láti wá gba ilẹ̀ ni láti wá gba ìlú wọ́n máa ń wá ara àwọn wá pé àwọn fẹ́ gba license láti mine gold ìgbà mìíràn wọ́n tiẹ̀ ní gba license rárá wọ́n kàn wọnú gbó lọ bí tọ́ mọ̀ pé gold wà wọ́n á lọ máa wà àwa dẹ̀ wá Nàìjíríà unfortunate wípé wọ́n ní àwọn leaders tó ríran tí nǹkan yé tí nǹkan tó ń lọ lóde ayé yìí tó yé àwọn kan ṣe tiwọn ni àwọn ní àwọn làwọn rule Nigeria rule Nigeria you are destroying Nigeria you are ruining Nigeria they are not ruling Nigeria they are destroying and ruining Nigeria so àwọn tán bá ti lọ fún wọn ní bribe l'Abuja tán fà tán fún àwọn ọ̀gá àgbà pátápátá ní bó bá ṣe wù wọ́n ni wọ́n ṣe lè rìn ní Nàìjíríà wọ́n lè lọ ralẹ̀ wọ́n lè lọ máa ṣe mining wọ́n lè lọ sétí òkun country ẹ̀ máa dá port gan sílẹ̀ láì sọ fún ẹnìkanì because the rulers of Nigeria can be easily bribed into surrendering anything that belongs to Nigeria to foreign people. That's it. Ṣebí president wa
ṣùgbọ́n sọ̀rọ̀ fúnra ara ẹ̀ wípé ẹnikẹ́ni ló lè wá sí Nàìjíríà láì mú ìwé kankan dání, láì mú passport, láì mú visa, láì mú anything. It's like he has thrown the sovereignty of Nigeria away and created a country where the door is entirely open for anybody to come. And people are coming and taking over. And it's one of the reasons why we must hurry to get our own country out of Nigeria. Because ẹ̀san bọ̀, àwọn tẹ́ ẹ̀ ń yáwó lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ ń bá rí secret agreement, tẹ́ ẹ̀ sọ fún aráyé, ìjọ nǹkan bọ̀ tá máa yọjú síta pé àwọn ń wá nǹkan tẹ́ ẹ̀ agreement wọ̀nyẹn. Àwa nídìí láti tètè sá kúrò ńbẹ̀ kó kíjọ yẹn tó dé o. Ara nǹkan tó yẹ kó máa ti àwa Yorùbá ká máa múra nìyẹn. Tí a bá ń fẹ́ tẹnu bá ń bí wá sí èèyàn kan ká mójú kúrò ká tètè àwọn ọmọ tó jáde ẹni tó jáde tó lóun fẹ́ ja ìjà yìí òun wà lára àwọn tó máa ja ìjà yìí. Tó bá make mistake ẹ jẹ́ ká dájú díríjì ká máa move forward. It is the only way forward. We Yoruba nation have no luxury of fighting among ourselves. Our duty is to liberate our people, our nation, and make sure that our children will not become slaves in their land. That is it. Ẹ kú ohùn látàárọ̀ bàbá ṣe ẹ mọ mi o torí àwọn ọmọ yìí àgbègbè yín sáré rárá a kò fẹ́ béèrè àwọn nǹkan tó ń jẹ wá lọ́kàn ni ẹ ṣe fún àlàyé tẹ́ ẹ ṣe fún wa yẹn torí inú wo òdù lọ́tún lósì là ń gbọ́ Chinese wá sílùú yìí ilẹ̀ Yorùbá ni wọ́n dẹ̀ dojúkọ ó ń dùn wá lọ́pọ̀lọpọ̀ ẹ wá wo iṣẹ́ takuntakun tí Yorùbá World Congress tá à ń ṣe ní Europe ní UK àti Europe àwa Yorùbá World Congress yìí náà la tún wá kó ṣe àkójọpọ̀ gbogbo Yorùbá gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá tó wà jákèjádò ní gbogbo UK àti Europe together táwa kóra wa papọ̀ àti Yorùbá World Congress táwa pera wa ní Yorùbá First. Bàbá báwo ni a dẹ̀ ti mọ̀ wípé Yorùbá Summit náà tún wà ní ilé lọ́hùn-ún tí táwọn náà ní àjọṣepọ̀ àwọn bàbá wọ̀nyẹn báwo ni a ṣe lè kò dẹ̀ sí kankan lára wa tí a wà níbẹ̀ láti òkè òkun báwo la ṣe lè ní ìbájọṣepọ̀ láàárín Yorùbá Summit àti Yorùbá First báwo ni wọ́n ṣe lè jọ ṣiṣẹ́ papọ̀ kí ọ̀rọ̀ wa kí ìrìn wa kó lè yá wa kó má dàbí ìrìn ọmọ Ísírẹ́lì ọjọ́ kìíní àná bàbá báwo la ilẹ̀ ṣe lè bá wa ṣe kí ìbáṣepọ̀ tó yanrantí tó dánmọ́rán kó wà láàárín Yorùbá Summit àti Yorùbá First bàbá kílẹ̀ lè bá wa ṣe sí. Ní ọdún 2007 èmi ni chairman political committee Afẹ́nifẹ́re ń gbà yẹn èmi náà ṣe ní báyìí but mi ò ráyè ṣe yẹn mọ́ ọ̀rọ̀ Yorùbá World Congress ò jẹ́ kí n ráyè mọ́ a ṣètò a pè gbogbo àwọn ẹgbẹ́ tó wà ẹgbẹ́ Yorùbá tó wà Nàìjíríà papọ̀ a ṣèpàdé pé àwa Yorùbá fẹ́ gbóhùn in a big way fún restructuring so àwọn àpè ní Yorùbá Summit for Restructuring. I was one of the organizers of it gbà yẹn. Declaration tá a ṣe ń bàdàn èmi tí mo kọ́ ni tí mo dẹ̀ ká nígbà yẹn a wá sọ pé ok nígbà tó bá tún yá lọ́la o tá a bá tún ní nǹkan mìíràn tá a fẹ́ gbóhùn sókè síbi ti ọ̀rọ̀ Yorùbá World Congress ní bí ọ̀rọ̀ restructuring àtúnṣe summit. So summit is not a permanent body. The Yorùbá Summit is not a permanent body. It is something that we call from time to time to express united Yoruba voice on any issue affecting the Yoruba nation in Nigeria. United Kingdom and Europe. Yoruba First is fine. There is nothing wrong with it. But it is not ó jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ máa parapọ̀ láti gbóhùn yín sókè fún kinní kan ẹ̀yin Yorùbá World Congress lẹ lágbára jù ẹ̀yin lẹ lè organize ẹ̀
ẹ fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé àwọn yòókù ẹ wá join wa o ẹ jẹ́ kí gbogbo wa ká gbóhùn wa sókè nítorí ìkíní yìí o bẹ́ẹ̀ la ṣe ṣe kó ní ìdí ká gbogbo pé a gbọ́dọ̀ ní relationship pẹ̀lú ti Yorùbá summit ní Nàìjíríà kankan it's a distortion of this whole thing. You have your own Yoruba summit in Britain. You call it Yoruba First. In America, they have their own Yoruba summit, and I don't know what name they will call it. But organization to lágbára jù nílẹ̀ ní America tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lè kó gbogbo tó lè pé gbogbo Yorùbá jọ ń bẹ̀ ni Yoruba United States and Canada. Now Yoruba World Congress has just emerged there. Lè pe gbogbo ara wọn jọ kan pera wọn ní Yorùbá nǹkan tó bá wù wọ́n. Tó dẹ̀ jẹ́ bíi ti summit ti Nàìjíríà náà ni. Àwọn Yorùbá tó wà ní South Africa wọ́n ní organisation náà àwọn náà lè kó ara wọn jọ anytime kan ṣe bíi Yorùbá summit. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn kò sí ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ organization nǹkan tó máa ń ṣàwà Yorùbá ẹ má jẹ́ kó ṣe wálé ní time yìí o ká jẹ́ pé ọ̀rọ̀ organization la máa lé káàkiri ṣe nǹkan tá a nídìí ṣe nǹkan tá a nídìí láti ṣe is to look now for ways and means of peacefully liberating ourselves from Nigeria. ọ̀rọ̀ à ń ṣe Yorùbá summit kan torí mo lọ́rẹ̀ẹ́ ní Yorùbá dára àwọn tó organize Yorùbá summit eléyìí tó ṣe lọ therefore ẹ jẹ́ ká lọ join wọn kò sí nǹkan tó kò need gbogbo ẹ̀ tó bá ń ṣe Yorùbá summit tí Yorùbá World Congress United Kingdom or Yorùbá World Congress America or Yorùbá World Congress Europe or South Africa tó bá fẹ́ lọ sí ilé kan lọ bá wọn ṣèpàdé yẹn it's fine there's nothing wrong with it so ẹ má jẹ́ kí confusion kankan wá Yorùbá first ká ṣọ́ra because àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ kó organization jọ tó jẹ́ pé kì í ṣọ̀rọ̀ Yorùbá pé kí Yorùbá lọ sí kí Yorùbá gbára wọn sílẹ̀ náà ṣe pé it is the tradition that there are many organizations now in Yorùbá land tó jẹ́ pé tó bá béèrè lọ́wọ́ wọn pé kí lẹ̀ ń kóra yín jọ fún gan wọn ọmọ kì í ṣọ̀rọ̀ pé wọ́n fẹ́ gba Yorùbá sílẹ̀ kankan àwọn tó wà tó jẹ́ olórí wọn máa fìyẹn máa káàkiri máa béèrè donation support nǹkankan. Let the Yoruba World Congress hold its own itself clean and clear and strong. tí wọ́n bá dẹ̀ wá tó bá yá tẹ́ bá fẹ́ pé gbogbo ọ̀dà organization jọ wípé gbogbo organization tó wà ní United Kingdom and Europe jọ wípé ẹ fẹ́ pẹnu pọ̀ torí ó dójú ẹ̀ ká kí gbogbo wa ká pẹnu pọ̀ fún kínní yìí ẹ pè wọ́n bẹ́ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ bá wọn ṣe pàdé yẹn wọ́n ṣe Yorùbá summit ní 2 weeks ago mo wà ń bẹ̀ àwọn kan ní kí ló dọ̀bẹ̀ mo ní táwa Yorùbá World Congress tá bá ń ṣerú nǹkan tó yẹn tá a bá lọ bẹ̀ gbogbo àgbọn Yorùbá tí ò mọ nǹkan ló máa believe pé ìdàrúdàpọ̀ sì wà láàrin àwa Yorùbá mi ò gbọ́dọ̀ hùwà tó máa jẹ́ kí àwọn èèyàn tó wá máa bẹ̀rù pé àbí àwa Yorùbá àṣẹ kan nǹkan kan. So tó bá pé Yorùbá summit, the Yorùbá World Congress will send a delegation there. That's it. So tó bá ṣe Yorùbá first ní Britain, the Yorùbá World Congress must also put up a strong presence there. That's the way it ought to be. But that should not be confused with the Yorùbá World Congress. The Yorùbá World Congress is an organization that is clear in its objectives. And it must not let those objectives be clouded by any organization. Thank you. Thank you, sir. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bàbá. Ẹ kú ohùn àgbáyé adalẹ́. Àwọn ọ̀rọ̀ méjì kan ló sì ń gbé wa nínú. Nítorí ohun tí ò bá yé ọmọdé ó máa ń béèrè lọ́wọ́ àgbà ni. À ń gbọ́ nípa àwọn ọ̀rọ̀ kan ohun kan tá à ń lò. Àwa kan à ń sọ̀rọ̀ nípa republic. Àwọn kan sọ̀rọ̀ nípa nation. Bàbá kí ni ìyàtọ̀ tó wà láàrin nation àti republic
ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́ bàbá kó lè yé wa ká lè mọ eléyìí tá wá fẹ́ ìyẹn kan la wá máa béèrè lọ́wọ́ yín ibi tá à ń lọ ṣùgbọ́n àkọ́kọ́ fẹ́ mọ̀ yàtọ̀ nínú méjèèjì yẹn lẹ́yìn yẹn kó má di pé mò ń gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu ẹ wá sọ fún wa èwo là ń ṣe lọ́wọ́lọ́wọ́ èwo là ń rìn nínú ẹ̀ ṣé nation ni àbí republic. ok ńgbà tí wọ́n dá Amẹ́ríkà sílẹ̀ àwọn kan ní ńgbà tí wọ́n dá Amẹ́ríkà sílẹ̀ àwọn kan ní ẹ jẹ́ ká ṣe kingdom bíi ti Britain tá a ti wá àwọn yòókù nínú àfẹ́ ọba mọ́ republic la máa ṣe republic ò lọ́ba àwa fúnra wa la máa yan leader wa la máa yan president wa la máa yan prime minister wa la máa yan ìyẹn ní republic. A nation can be a republic, it can be a kingdom. Ṣé ó yé yín? A nation is a nation. Whether you are a republic or a kingdom, you are a nation state. You are a nation, you are a country. Ẹ̀yin lè ṣe wá máa decide wípé kingdom la máa ṣe àbí republic la máa ṣe. Ẹ̀yin ọmọ mi ẹ̀yin lẹ ní Oòduà more than myself today. Tó bá di lọ́la tọ́lọ́run bá fún wa ní country wa tẹ́ bá ní republic lẹ fẹ́ máa jẹ́ wá jókòó kẹ́ structure country wa náà ní ọ̀nà ti republic. Ẹ ṣé bàbá republic ò kì í lọ́ba republic ò kì í lọ́ba àwọn ò fẹ́ republic bàbá that's the only difference. torí ọmọ aládé ni wá ẹ má ní mo gbọ̀rọ̀ mọ́ yín lẹ́nu ó ti tán ọmọ aládé ni wá a dẹ̀ ní ìṣẹ̀ṣe a ní ìṣẹ̀dálẹ̀ ní ilẹ̀ Yorùbá tabadẹ̀ wá fẹ́ gba ilẹ̀ Yorùbá fúnra wa a fẹ́ gbà tán pátápátá so that àwọn ọba wa má gbàgbára wọn padà wọ́n ṣe gbà bó ṣe wà láyé àtijọ́. Àwa ò lè ṣe republic nílẹ̀ Oòduà kò ṣeé ṣe àwa ò lè ṣe republic nílẹ̀ Oòduà àbọ̀tọ̀ àwọn ọmọdé torí pé wọ́n rò pé republic gbọ́ anybody ló lè máa republic ọ̀tọ̀ ni ìlú aládé ọ̀tọ̀ ni ìlú aládé là wà tó bá yá àjókòó àṣètò bá ṣe máa ṣe bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ìwé kan wà tí mo ti kọ nípa ọ̀rọ̀ republic àti àkíní tó bá yá àmà gbogbo àwọn nǹkan tí mo ti kọ màá máa pín fún yín ẹ máa wò àjọ wa máa díròrò lórí ẹ̀ pé èwo la fẹ́ èwo la ò fẹ́ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun bàbá mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín gbogbo àwọn ọmọ yín tó wà níbí pàápàá láti orí ọkùnrin TJ ni wọ́n ní ká má yọ bàbá lẹ́nu o ṣùgbọ́n a gbọ́dọ̀ béèrè ìbéèrè àwọn ìbéèrè ṣe pàtàkì. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún wa sà ìgbà wo lẹ ń bọ̀ ní ìlú wa ń bí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri tó wà ní agbègbè ni wọ́n ń béèrè lọ́wọ́ wa pé ìgbà wo gan lẹ fẹ́ wá dé wa lálejò afẹ́rí yín lójú kò ojú wọ́n ní ká béèrè lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lọ́mọ mi jọ́tẹ̀ bá ní kí n máa bọ̀ ni mò ń bọ̀ ètò yẹn wà lọ́wọ́ yín ẹ̀yin lẹ máa ṣètò tẹ́ máa ní bàbá àti rẹ́dì láti receive yín o èmi á dẹ̀ múra màá máa tẹ̀lé yín. Ẹ̀yin ni leader wa ẹ̀yin ọmọ wa ni leader wa àwọn èèyàn ò mọ kinní kan the Yoruba nation is very fortunate. We have an army of young people, middle-aged people who are among the most educated in the world. Ẹ̀yin ni tọ́lá ẹ̀yin ni director wa àwa ni bàbá yín ṣùgbọ́n ẹ̀yin ni leader wa Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Nígbà tẹ́ ẹ sọ wípé inú wa dùn láti gbọ́ gbólóhùn yẹn wípé àwa lọmọ yín abiyamọ kan kẹ̀dẹ̀rẹ́ ẹ má bínú pé mo pòwe kò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Bàbá ẹ jẹ́ kó yé wa fún gbogbo àwọn tó ń gbọ́ káàkiri wípé nígbà tẹ́ ẹ sọ wípé nǹkan tá a bá ti ṣe ni ṣé káwa máa jó lọ ẹ wà lẹ́yìn wa ni àbí ká dúró dè ní bàbá fẹ́ gbọ́. Tẹ́ ẹ bá ní ibikíbi tẹ́ ẹ bá ní kí n máa tẹ̀lé yín mo rẹ́dì láti bá yín lọ. Ẹ ṣé bàbá. Bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀dà àwa UK àti Europe là ń sọ̀rọ̀ yìí o YWC UK àti Europe lábẹ́ alákòóso bàbá àwa ọ̀jọ̀gbọ́n Tajudeen ni mo ti ń sọ̀rọ̀ yìí ni mo ń béèrè yìí torí iṣẹ́ tá a fi rán kọ̀ ni kọ̀ mí ń jẹ́ lọ́wọ́lọ́wọ́. Bàbá
nítorí a fẹ́ mọ bí tí bóyá ká dúró dè yín ni àbí ká tẹ̀síwájú. Ṣé ká máa tẹ̀síwájú tó rọ́ dàbí ipá wa ti UK àti Europe àwa gangan là ń pè ní Yorùbá World Congress àwa là ń ṣiṣẹ́ yìí takuntakun àwa ló ká lára jù torí àwa àrà àwọn yòókù báwa ṣe ń ṣiṣẹ́ tọ̀sán tòru àsinmi lórí ọ̀rọ̀ Yorùbá lórí àti gba ilẹ̀ Yorùbá fún wa. Ṣé rántí ìtàn prophet yẹn tó ní òun nìkan ló ń kù Ọlọ́run ní rárá o ìwọ nìkan kan ló kù irú ẹ̀ sì pọ̀ o. Yoruba World Congress has chapters in every country in the world. America is getting very, very big. It's a very large country, so they are slow in organizing. But last night, they held a meeting and they called me. So, our Yoruba World Congress in South Africa, United Kingdom and Europe. Now, in South Africa. Àwọn Yorùbá Congress Australia bẹ́ẹ̀ ṣe lágbára ní United Kingdom and Europe làwọn náà lágbára ní Australia o. Àwọn àwọn Yorùbá World Congress Brazil wọ́n lágbára tó tilẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá gangan. Àwọn Yorùbá World Congress Colombia, Yoruba World Congress, Trinidad and Tobago, and Jamaica. Gbogbo bẹ̀ wọ́n yẹn ní Yoruba World Congress wà. Yoruba World Congress wà ní Cuba. Yoruba World Congress wà ní Haiti. Yoruba World Congress wà ní even a small island like Papua New Guinea. Yoruba Congress wà ní kí lorúkọ ìlú kékeré tán wà nínú Pacific Ocean tí wọ́n fóònù mi láti bẹ̀ Fiji Island. So ẹ má máa rò pé ẹ̀yin nìkan lẹ̀ ń ṣe o. Ẹ má rò bẹ́ẹ̀ rárá. There is a brotherhood of Yoruba organization chapters that spreads out all over the world. One is as important as the other. That's the way it is. Ẹ ṣeun bàbá. Ẹnìkejì mi náà ní ìbéèrè kan tó lágbára tí wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ citizen AY ọ̀gágun pátápátá kí wọ́n bá wa béèrè ìbéèrè ó ṣe kókó sí wa bàbá. Sà ẹ ṣeun sà ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú náà sà ẹ dẹ̀ dúpẹ́ fún àsìkò tẹ́ fún àìsàn náà sà. Ìbéèrè tí mo fẹ́ béèrè ìṣepọ̀ láàrin àwa àti àwọn Ìgbò láti lè fi ṣe ọ̀rọ̀ òmìnira yìí kí lè rí ọ̀rọ̀ yẹn sí ṣé nǹkan tí ó yẹ ká tẹ̀síwájú pẹ̀lú àbí ká kọjú sọ̀rọ̀ tiwa nìkan ni. Bẹ́ẹ̀ ni nígbà tá a ti sọ pé sùúrù lè gba ìlú wa sílẹ̀ ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jò ń gun àgbọn agbọ́dọ̀ wọ́n kò má já wa nìkan láàrin torí náà a ti ń súnmọ́ àwọn Ìgbò díẹ̀ à ń súnmọ́ àwọn north Ìjọ díẹ̀ à ń súnmọ́ àwọn middle belt díẹ̀ ọ̀pọ̀lọpọ̀ náà bá wa tán béèrè mọ́ lọ́wọ́ wa tán bá dẹ̀ béèrè mọ́ àwọn máa ń fà wọ́n mọ́ra bíi ọmọ ìyá ni. It is the only way forward. If the Yoruba nation, Biafra, the Republic of the Delta, and the country of the Middle Belt, orúkọ tán bá pèrè àwọn náà ti ń ronú sórúkọ àwọn náà fẹ́ apply fún membership UNPO báyìí wọ́n dẹ̀ ń béèrè advice lọ́wọ́ wa dẹ̀ ń fún wọn. Tán bá tí àwọn ẹ̀rín yẹn bá wọ́pọ̀ tá a jọ ń lọ aṣòro dojúkọ ìdí ẹ̀ nìyẹn a gbọ́dọ̀ fa àwọn Ìgbò mọ́ra àti Yorùbá bá Ìgbò ṣe kí ló ń jẹ́ bẹ́ẹ̀ àwọn Ìgbò fẹ́ràn wa òótọ́ nìyẹn. But there are times in the affairs of men when in order to be able to achieve your purposes you must find a way to collaborate with your enemies because their interests are similar to yours. The interests of the Igbo are similar to ours now, and we must find a way of exploiting that similarity to success. And not only the Igbo, the Ijo too,
and the people of Oduduwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wà ní ilé ni tó jẹ́ pé ọmọ mi bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ mi làwọn náà ní àwọn ọmọ mi mo ní ọmọ mi náà nìyí lóòótọ́ bó ṣe jẹ́ nìyẹn. A gbọ́dọ̀ kó wọn mọ́ra tá a bá fẹ́ jà yìí láì sógun láì sọ̀tẹ̀ láì ju òkúta lu ẹnikẹ́ni láì yìnbọn èrò púpọ̀ àjọkó ẹsẹ̀ àwa Yorùbá Ìgbò Ìjọ Middle Belt á jẹ́ gan-an ni a gbọ́dọ̀ fara a gbọ́dọ̀ ṣe wọ́n bí ọmọ ìyá for now. Ìyẹn ò mí ìwé pé tá a bá gba country wa tán pé àwa country kan ṣoṣo tí gbogbo wa máa tún wà kájúkájú là kájọ àwa Yorùbá máa gba kọ́ wa àwọn bẹ̀rẹ̀ máa gba tiwọn àwọn Delta máa gba tiwọn àwọn Middle Belt náà máa gba tiwọn bó ṣe jẹ́ nìyẹn ẹ kú pa. Ẹ ṣeun gan ni sà, ẹ ṣeun fún ẹ̀sì tẹ fún àṣà ó bá mú gan ni sà. Àtúndé béèrè kan sí sà, ẹ jọ gbogbo àwa ọmọ Odùduwà tí a ti ń gbọ́ ní kódà nílé ìsìn àwọn ọmọ Odùduwà ń sìn wọ́n ti ń jí pé àwọn fẹ́ gba òmìnira. Ọ̀nà wo ni wọ́n lè ṣe kínní ní gbogbo ìgbègbè wọn àdúgbò tán wà tán lè ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí nílẹ̀ kó sí pé kò dìgbà tí wọ́n á dúró de àwa táwa ní òkè òkun irú àwọn kankan làwọn lè bẹ̀rẹ̀ sí ní ṣe nílẹ̀ tí wọ́n lè kárí fi rí àmì pé àwọn gan wọ́n ti múra nílẹ̀ láti gba òmìnira. Ẹni tó bá fẹ́ rin ìrìn tán yìí ó gbúdọ̀ la ojú àwọn bàbá wa ní ojú ẹ̀rín ló gbúdọ̀ là sílẹ̀ láti sojú tiẹ̀ tá à ń rí àtòjú méjì tìǹú àwa Yorùbá gbúdọ̀ ọ̀nà pọ̀ púpọ̀ tá a fi lè ṣe. Mo pe pásítọ̀ òkè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo ní kó bá mi wá ìwé kan báyìí ara ibi tá a ti fẹ́ gbé ìjà náà ni wọ́n. Àwọn kan tún kó ìwé kan jọ. It's a very technical legal something. Àwa Yorùbá ti jókòó àti wò ó dáadáa rí i pé ọgbọ́n díẹ̀ wà ń bẹ àti ọkàn sí. Wọ́n ní àti dáwó sí. Ẹni tó dẹ̀ ń kójọ ayà yín lẹ́nu pé Ìgbò ni but òun ọmọ Èkó ni òun ó dẹ̀ mọ òfin constitution ó dẹ̀ ti ṣe àwọn kinní kan tó ṣe pàtàkì wá. Ọjọ́ mẹ́ta ẹ̀ gbọ́ pé Amẹ́ríkà ìlú tí méjì bá ti attack ẹ̀sìn minority pé ó fẹ́ dọ̀tá Amẹ́ríkà nìyẹn Amẹ́ríkà ò ní gbà. Kan bá dẹ̀ ti wá rìpọ́ọ̀tù pé Amẹ́ríkà pé irú yẹn ń ṣẹlẹ̀ nílùú kan Amẹ́ríkà kọ orúkọ wọn sílẹ̀ á fún wọn sí category 1 nation to watch. Tó bá yá ṣe ariwo wọn ẹ bá ṣì ń wá náà pé òótọ́ náà ṣì ń ṣe bẹ́ẹ̀ wọ́n á mú wọn sí nation of special interest. Tó bá di the nation of special interest the American army àti gbogbo abẹ̀ sí múra láti lọ sí ìlú yẹn. Wọ́n kọrúkọ Nàìjíríà sí nation of special interest on June 2 this year. Àwọn kan ló ṣe débẹ̀ o. Gbogbo aṣọ kọ́là sálò. Ẹ ṣeun bàbá wa adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín nítorí pé. Ọ̀nà tí a máa nǹkan tí mò ń sọ ni pé ọ̀nà tá a máa gbé gba ìjà yìí ó pọ̀. Ìgbà tá a bá mú ní kọ̀ọ̀kan a máa ránṣẹ́ sí kálukú pé nǹkan báyìí lẹ́ máa ṣe. A lè ṣe gbogbo léyìí ká má lọ́bì àwọn ìjọba ńláńlá yìí. Àwọn tó jẹ́ ìwájú Yorùbá l'Amẹ́ríkà wọ́n á kó àwọn mìíràn mọ́ra dáadáa wọ́n á lọ lọ́bì tó ń ṣèjọba Amẹ́ríkà ní Washington DC. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣèjọba ẹ̀yin tẹ́ ẹ̀ wà ní UK ẹ̀ lọ́bì àwọn ìjọba United Kingdom ní London. Àwọn tó wà ní Germany á lọ́bì ìjọba Germany ní Berlin. Àwọn tó wà ní Japan á lọ́bì ìjọba Tokyo. Àwọn tó wà ní China á lọ́bì ìjọba China ní Beijing. Bó ṣe máa káàkiri nìyẹn.
tá a bá lè organize ẹ̀ kó jẹ́ pé láàrin ọ̀sẹ̀ bíi kan àbí méjì kan Yorùbá voice being across the world is a powerful way of achieving our independence peacefully. Lọ́wọ́ Nàìjíríà láàkì wá nígbà tí wọ́n bá ń gbórúkọ tí wọ́n bá ń gbọ́ voice Yorùbá Oòduà ní China, tí wọ́n ń gbọ́ ní Japan, tí wọ́n ń gbọ́ ní United States, tí wọ́n ń gbọ́ ní Brazil, tí wọ́n ń gbọ́ ní Argentina, tí wọ́n ń gbọ́ ní Britain, tí wọ́n ń gbọ́ ní Germany, tí wọ́n ń gbọ́ ní Sweden, tí wọ́n ń gbọ́ káàkiri ayé. Ẹni tá a wá múra pé ẹ jẹ́ ká lọ attack àwọn wọ̀nyẹn á ronú gangan, á ronú gidigidi o. That is the way in which we can get freedom without violence. Wọ́n ti sọ̀kan lẹ́ẹ̀kan ká so wọ́pọ̀ mọ́ àwọn Igbo South Middle Belt. Ìyẹn náà ìkan. Tá a bá so wọ́pọ̀ tí wọ́n ń gbórúkọ ariwo Yorùbá láti gbogbo ayé wá. Àti rí ìjọba àti rí ìlú àjáde kúrò ní Nàìjíríà àwa easier á become easy. Those are the things we must do. Àgbọ́dọ̀ lọ máa wá ronú pé à ń kó mọ́jọ́ à ń kó. I have the confidence that we Yoruba command the intellectual and cultural capacity and the political finesse to get this thing done without violence. So, ẹ ṣeun bàbá, ẹ ṣé mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Àwọn èèyàn kan béèrè ìbéèrè kan bí báyìí ń sìn láti ọwọ́ Ajíbọ́lá Mariam Adégbénró. Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín wípé báwo ni gbogbo àwa Yorùbá World Congress tí a wà ní gbogbo àwọn ìlú tẹ́ dárúkọ yẹn, báwo la ṣe lè jọ ṣiṣẹ́ papọ̀? Kó má jẹ́ pé oníkálukú ń ṣiṣẹ́ in isolation. Wọ́n béèrè yẹn, bàbá ìjẹ́ lè ṣàlàyé díẹ̀ fún wa torí ẹ̀yin lẹ kó wa jọ. Kò ní ṣiṣẹ́ in isolation. A ṣe ìpàdé lọ́sẹ̀ méjì sẹ́yìn. A ṣe ìpàdé kan ní ìjọ́ Tuesday. Today is Friday. Níjọ́ Tuesday àbíjọ́ Wednesday. Níjọ́ Wednesday jẹ́ta. Nǹkan tá a náà tá a bẹ̀ sí. Ṣé rí ìṣẹ̀lẹ̀ sí àwa Yorùbá Congress ní pé a bẹ̀rẹ̀ léni ká tó wẹ̀yìn àti káàkiri gbogbo ayé lẹ́ẹ̀kan ṣoṣo. Àṣẹ ìwà ń try láti tie gbogbo ẹ̀ pọ̀ báyìí, organizing arrangement. International Secretariat can be a center for the coordination of all our chapters. Center for the coordination of all our chapters worldwide. And so we are going to equip it with computer, with its own website, with everything, so that it can do its work. So that whatever is happening, whatever is needed can be transmitted to every chapter within an hour. Bó ṣe jẹ́ nìyẹn. A ṣe ń bẹ̀rẹ̀ ni. Ilé ìta ti ń ṣe tẹ́lẹ̀ ni pé iná wa ń dùn gbogbo bí láti dé Amẹ́ríkà, àti dé Japan, àti nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀ ni. But over to time ká wá kó jọpọ̀ báyìí. We've been dancing and rejoicing at the sudden growth that God has granted unto us. Now we must live together. Ẹ ṣeun bàbá, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àdúpẹ́ àgbáyé adalẹ́ fún wa o. Ìdí tá a ṣe ń béèrè àwọn ìbéèrè yìí òun náà ni pé ó máa tó gbà kan tí a máa fẹ́ ṣe ìwọ́de láti jẹ́ kí wọ́n mọ ohun tá à ń sọ, pàápàá ní gbogbo ìlú tó wà ní òkè òkun. A dẹ̀ fẹ́ kó ṣeé ṣe kó jẹ́ pé ọjọ́ kan náà ni gbogbo wa máa ṣe. Ìyẹn la ṣe ń béèrè wípé báwo ni ẹ ṣe lè kó wa jọ papọ̀ ká lè máa relate pẹ̀lú ara wa. Ìdí ọ̀rọ̀ wa nìyẹn, ìdí ìbéèrè wa nìyẹn bàbá. Torí àwọn èèyàn fẹ́ béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan, à fún wọn láyè ṣùgbọ́n ó kù díẹ̀. Ẹ bá wa dáhùn sí ìbéèrè yẹn bàbá. Inú mi dùn sí yín pé ẹ ti bẹ̀rẹ̀ sí ronú àti wọ́de. Tá a bá máa wọ́de, táwa Yorùbá bá máa wọ́de, àti London ni o, àti Berlin ni o, àti Tokyo ni o, àti Beijing ni o,
àti Washington DC ni o àti Brasilia ni o ìjọ gbogbo ayé á mọ̀ wípé Yorùbá lágbára káàkiri ayé tá ẹ bá lọ ń ṣe díẹ̀díẹ̀ ṣe ti London díẹ̀ àwọn Germany díẹ̀ àwa Nàìjíríà ṣe tiwa díẹ̀ kò tó ká da gbogbo ilẹ̀ níjọ́ kan ṣoṣo sọ pé àwọn èèyàn ló lágbára tó lè káàkiri ayé nǹkan tó yẹ wá nìyẹn máa mú èrè wá nìyẹn. So inú mi dùn pé ti bẹ̀ sí ronú sí. We are going to, once we take a decision that we are going to show our faces to the world, show it to the world, every country on earth. That's the source of power. Jóòpó yìí ẹ jọ̀ọ́ ẹ lọ bá wa tọwọ́ bọ petition wa bá a ṣe pọ̀ tó yìí ó yẹ kí kinní ẹ̀ mo rò bó yẹ ká ti wọ bí 500,000 1 million ó yà mí lẹ́nu pọ̀pọ̀lọpọ̀ wa a dẹ̀ fẹ́ kúrò nínú ìyà tá a wà nínú ẹ̀ a dẹ̀ tọwọ́ bọ petition tá à ń kọ yìí a ti ń pariwo ẹ̀ sí oṣù ni a ti lé lóṣù méjì mẹ́ta ọ̀pọ̀lọpọ̀ wa ni ò dẹ̀ tí ì tọwọ́ bọ̀ wọ́n ti ń bá wa sọ báyìí lórí ètò yìí àwọn èèyàn ti kọ síbẹ̀ wípé kí gbogbo wa ká lọ sign petition yẹn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká lọ sign petition yẹn mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀yìn ẹ jẹ́ ká lọ sign petition yẹn bàbá wa ìjọba wa báwọn èèyàn wa sọ̀rọ̀ torí petition yìí ló máa lọ sí UN ló máa lọ káàkiri gbogbo àgbáyé ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fáwọn tó wà nílé náà kí wọ́n bá wa tọwọ́ bọ petition ẹ̀ káníkà pọ̀ kó lè tètè yẹ wá. ara nǹkan tí a nídìí láti tètè ṣètò tí Ọ̀túnba nǹkan tó ọwọ́ Ọ̀túnba ń ṣe kó sì mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ nǹkan kan nípa petition yín tẹ̀ ń sọ yìí. I don't think even we in Nigeria know much about it. So, I better all again. What the petition says, you originated it, great. You know, any branch, any chapter, originate any action. But tí ó bá di wípé gbé petition jáde ẹni láti bí oṣù bíi méjì mi ò mọ̀ àwọn leaders wa nílé ò mọ̀ àwọn members wa ń bí ò mọ̀ àwọn members wa lamẹ́ríkà ò mọ̀ mi ò tí ì gbọ́ any other group kó sọ̀rọ̀ petition kankan rí o and yet we must put a petition before the United Nations. So if you start, let the other branches know, the central organization back in Nigeria know, and help to popularize it around the world. Within a day or two, we can get 1 million per year signature. But it must be, that can only be a product of disseminating information to everybody. And congratulations for thinking of a petition. And congratulations also for thinking a worldwide Yoruba rally. Professor United Kingdom. In the history of the Yoruba, United Kingdom, the first place anybody did kúrò nílẹ̀ Oòduà tó gba ojú omi láti wá. The first place that the Yoruba left home to go and acquire education. And therefore, it is the first place on earth the Yoruba diaspora began to develop. Some of those who came to study in Britain stayed in Britain, married in Britain, and became Britons. Today, there are many Yoruba people. There is an estimated 8 million Yoruba people who are connected with British citizenship in one way or the other. Most of them carrying passports to travel in the world. You are a special group. The Yoruba World Congress in the United Kingdom is a special chapter. And I urge you to always remember that it is your duty to play a leading part in what is happening.
In every area of this struggle, we must see the Yoruba Congress United Kingdom chapter playing a very big part. I congratulate you because you are already thinking big, and by the grace of God, we will achieve what we are trying to achieve. And it will go on record. United Kingdom chapter played one of the biggest roles in it. I congratulate you. Ẹ ṣé bàbá wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Nǹkan tá a fẹ́ kẹ́ bá wa sọ nísìnyí pé ẹ bá wa pè gbogbo àwọn ọmọ yín, a máa gé ohùn yín sọ́tọ̀. Ẹ bá wa pè gbogbo àwọn ọmọ yín pé kí wọ́n gbìyànjú láti fi ọwọ́ sí petition tá à ń sign yìí. Mo fẹ́ kẹ́ kọjú sí wọn, ẹ wo kámẹ́rà yín direct, kẹ́ sọ fún wọn pé gbogbo yín ẹ lọ sign petition yẹn àti poll tá à ń ṣe. Ẹ send the petition yẹn sí the central office in Nigeria. Kan wá ti bẹ̀ bá yín sẹ́ẹ̀ sí gbogbo ayé. Bó ṣe máa tètè work nìyẹn. Tẹ́ ẹ bá nìkan ṣe tẹ́ ẹ ní kí gbogbo wọn ní múra sí, but tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ gbé ránṣẹ́ sí central office ní Nigeria, tí central office wá disseminate ẹ̀ sí gbogbo ayé níjọ́ kan ṣoṣo, ẹ rí gbogbo àwọn èèyàn bá ṣe máa sáì. So the next step to take is that you have created a petition to the United Nations. And the petition will go in the name of the Yoruba World Congress, worldwide. The Yoruba people at home, and in all countries in the diaspora, to the United Nations, demanding a Yoruba country in the world, separate from Nigeria. Very good. Thank you for doing it. So, ẹ ṣé púpọ̀ bàbá wa, wọ́n ní ká tó lẹ́sẹsẹ, ká ṣe bó ṣe ẹ̀kan ṣe kó bá lè rí bó ṣe ń rí. Lórí ọ̀rọ̀ petition yẹn, olórí wa ní UK and Europe, ọ̀gbẹ́ni Tajudeen ọ̀jọ̀gbọ́n, wọ́n bá yín sọ̀rọ̀ bí ọ̀rọ̀ petition yẹn ṣe lọ. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ọ̀dọ̀ wọn, engineer. Ẹ ṣeun gan Ereluwa. Nígbà tí àwọn ènìyàn wa wọ́n wá bá wa ní UK Europe Secretariat, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa petition. And I want to comment on our dear brother. Àwọn wo ló yín náà? Ade Thomas. He raised one. And also our dear brother Koiki. And then what we now found out that we need that synergy from all the group, all the organizations to come together. So, and I want to, comment on to one particular person, Bukola Buki Taiwo. She has been championing this, anything concerning poll and petition. Yeah. I think I had that conversation with our dear amiable leader. And Baba Wade sọ fún wa pé now, tá bá fẹ́ ṣe in a way that it will be successful, yeah, we'll have a kind of committee. What is up? That is the best way. And I believe the committee are already working from our central office in Nigeria. So because in Nigeria, only Yoruba World Congress alone, but they will make sure that they work with all the social group, Yoruba social group, to make sure we pay, okay, that subject matter is well, accepted among everyone. Now, in the UK, because within our media outlet, tí èèyàn kan bá gbé iṣẹ́ kan jáde tán fẹ́ pé kí àwọn èèyàn kan máa ní ọwọ́ sí, a ti wá rí wípé ó ṣe pàtàkì gan wípé kí àwọn ẹgbẹ́ tó kù kí wọ́n máa ní ọwọ́ sí.
So that is part of the reason why we are calling upon each everyone. So I'm happy that our daddy, our father, and our leader now talking about it to make sure that even back home, it is part of the project that we're having. So I'm using this medium now project to talk to everyone. It's not just only poll and what do we call it, petition. We have so many projects that we are talking about. Number one, anthem. 2, pledge. The 3rd, flag. And I have already raised this with our amiable leader back home in Nigeria to say what is going to be the pledge, anthem, and flag that Yoruba people will adopt. To be honest with you, one of our leader, architect George Akinola, already, of course, he has already presented one to Oni of Ife late, and also Lenny. The late Oni of Ife. Yes, late Oni of Ife. Yes, and he said yes, that flag. I think we should, as far as I'm concerned. I mean, of course, he's one of our leader. And if our leader, Banji Akintoye, say yes, that is the flag we will go for, of course, that is what we will adopt. And at the same time, that flag, I also have the opportunity to speak with the Yoruba Summit Group under the Secretary of Mogaji, Adegoyega. In fact, he actually called me this morning. And I said, look, from our Yoruba World Congress, I've already laid this to our secretariat in Nigeria, and this is where we are. And we will want them to actually tell us what their stand is. So that is in terms of the anthem, flag, and pledge. But at the same time, we also have one project, Talati Shepapo. And that project is the database, is the currency, is website. So many. And it is very, very important that from the Yoruba World Congress, we're taking a lead, lead on that. And we're calling every group to see the good project we are laying down, because it is not about we saying that we want our country, it is about how much we're ready to start running our nation. So that preparation is very important. Thank you, sir. Over to you, sir, our amiable leader. Thank you, Taju. I'm glad to hear that is one of the chapters. It's as busy as you are. But I must urge you, if there is any project that you as Yoruba World Congress put together in Britain or America or Japan or whatever, let us all approve it within the Yoruba World Congress before you take it to any other organization. If you think of a project, you take it to another organization, and the Yoruba World Congress in Nigeria does not know, the Yoruba World Congress in America does not know, and so on. You are creating a situation of conflict within the Yoruba World Congress. Let us, or in the Yoruba World Congress, first of all, approve of it, all of us together, then we decide to take it to the organization. If that is what we choose to do, I have no objection to that. I've always advocated. In the memo that I wrote to Afenifere 2 years ago, I wrote that Afenifere Yoruba World Congress in Ghana. I wrote that Afenifere should be a father figure. You are not necessarily bringing all the other organizations under your umbrella, but
you respect them in the things that they are doing, and you let them know, respect them, that you recognize and acknowledge their contribution, and so on. So I believe that that is the way. And in Gatonche meeting, summit, those are the two things I said there. First is that we should use the means of the summit to create general acceptance by everybody of all the organizations, and to be thankful for them for doing what they are doing to the Yoruba nation, so that we stop among us, we stop abusing one another, we stop telling lies about one another. So I know that voice or Afenifere or any other organization is doing the work of the nation, and I am grateful to them for it. So if they do any program, I will gladly go. And if we are doing anything in the Yoruba World Congress and we want to invite them, I want to be happy, sure that they will also come. So, first of all, let us get whatever you propose approved in the Yoruba Congress worldwide before we begin to take it to other organizations. It's the only other way to do it. And I'm saying this because I know the psychological makeup of many of these organizations. The spirit of antagonism is very strong. And it is we, Yoruba World Congress, who must learn to gradually bring it down. If you are doing something, if you are proposing something as Yoruba World Congress in London, and the first people you took it to is another organization in Nigeria, what they will conclude is that you have lost your loyalty to Yoruba World Congress and you want to work with it. That's the way they will treat you. They will soon come out with the news that you have abandoned your loyalty to Yoruba World Congress and you want to work with that other organization. Don't let us create conflict and confusion for ourselves. If the Yoruba World Congress, United Kingdom, has a proposal over anything, okay. So, very good. Yoruba World Congress, and let us all approve of it, and then we can decide to take it to other organizations. Thank you. Yes. We never take any decision without our mother and father body. In fact, it's just a kind of proposition. And when we started this Yoruba First thing, so many people, they kind of coming to us, and we told them, look, we will have to hear from what our mother and our father secretariat says back home. So, in terms of the pledge, the anthem, and everything, of course, that still go back home to you and to the secretariat. So we are not doing anything outside our Yoruba World Congress in Nigeria. Our loyalty sounds, it's 101% with you and our secretariat back home. Thank you, ma'am. Thank you, sir. Ẹ ṣé bàbá, a fẹ́ gba àwọn ìpè díẹ̀ náà la fẹ́ gbà torí ọ̀rọ̀ ọjọ́ musolókun àkókò ti lọ, bàbá ti wà lórí ìjókòó ti pẹ́, a fẹ́ kan lọ sinmi. Tẹ́ bá fẹ́ pè wọlé, ojú òpó wa ti wà ní ṣíṣí, gbogbo wa la mọ̀ nọ́mbà yẹn +44 734123456. That is the number. Call us now and ask your question. I can see so many questions online, but I cannot read everything out. So I'm asking you, giving you that opportunity now to call in and ask your question or concern. The line is open right now. 0734123456.
560 èèyàn díẹ̀ báyìí la fẹ́ gbà wọlé first come first serve àdẹ̀ ní pẹ́ lórí ẹ̀ rárá kó ṣe lè kó pẹ́ mọ́ adúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa fún àkókò wọn tí wọ́n fi sílẹ̀ fún wa èèyàn kan ti pè wá wọlé. àtìlẹ́yìn kan lójú òpó ọkùnrin tó ń bẹ lójú òpó ẹ lọ tààrà sí ìbéèrè yìí ni àfẹ́ káàsán ẹ̀ka alẹ́ ẹ̀kú ìrọ̀lẹ́ ẹ̀kú jálẹ̀ ta níbẹ̀ àfẹ́ ẹ̀kú ọdún kí ni ìbéèrè yín orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá ẹ gbóhùn sókè. Beatrice lórúkọ mi ń pè láti ìlú Canada. ẹ jọ̀ọ́ question méjì mo fẹ́ béèrè. The first one ni ti ilé tí màpẹ̀rẹ̀ ló sọ lẹ́ẹ̀kan nípa pé àwọn nǹkan tó wà ní Europe kan ni wọ́n ṣiṣẹ́ yẹn. Àwa kan wà tó pé àti jàjà yẹn pẹ̀lú AY. Pé kí AY kó sọ nínú group kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ máa sọ pé òun olórí. Àwa táwa ń bí náà tá à ń jáde tá à ń sọ̀rọ̀. Àwa náà ó yẹ kán lè máa recognize wa pé èèyàn náà ni wá. But the issue pé kán máa mention pé Europe and US UK nìkan ló ń ṣiṣẹ́ yẹn ó ń bí àwa kan nínú a dẹ̀ ti fi ìwúrú àwọn AY several times pé kí AY kó sọ ní láàrin ẹgbẹ́ pé a fẹ́ máa gbọ́ statement pé àwa tó kù à kì í ṣiṣẹ́ àwa most of àwọn èèyàn tó ń jáde wọn ò sí ní UK wọn ò sí ní Europe that is number one. Number two nǹkan tí mo fẹ́ sọ ni pé àwa kan wà bí tó yẹ pé a gbé àwọn arúgbó wa tira tí wọ́n ní interest gbogbo nǹkan tá à ń ṣe yìí kí wọ́n jọ àwọn àgbààgbà tá bá tún fẹ́ darí wa ẹ try kẹ́ máa sọ èdè ní Yorùbá several times ni wọ́n máa ń sọ síbẹ̀ yẹn pé speak Yorùbá kí àwọn tó wà bẹ́ẹ̀ àwọn ìyá yẹn wọ́n lè gbọ́ but ẹ̀gbọ́n wa kò ń wà láàrin wa bẹ́ẹ̀ yẹn tó ń bá sọ̀rọ̀ mẹ́wàá ẹ̀yọ̀ àgbọ̀nú ẹ̀gbọ́n ò ní jẹ́ Yorùbá ẹ jọ̀ọ́ tẹ́ bá gbé èdè yẹn sọ tẹ́ ẹ̀ bá gbọ́ ẹ jẹ́ káwọn tó gbọ́ ẹ jẹ́ kí wọ́n sọ káwọn tó wà àwọn ìyá yẹn àti bàbá yẹn tó ń wà lọ́dọ̀ wa wọ́n lè gbọ́ kì í ṣe àwa nìkan tá wà ń lò ìbò là ń gbọ́rọ̀ àwa wọn dẹ̀ ní ìyá àti bàbá wa wà lọ́dọ̀ wa tó ń fẹ́ gbọ́ tí wọn ò ní opportunity láti kàwé bẹ́ẹ̀ yìí ṣe kà so ẹ jẹ́ ká kárì wọn àlọ́ ẹ sọ Yorùbá èdè wa ẹ sọ ẹ jọ̀ọ́ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn ẹ ṣé ìyá wa adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín àgbà yín á dalẹ̀ fún wa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ àti gbọ́ a dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀ torí èèyàn kan kì í gbọ́n tán wọn lọ́mọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ ṣé rí ti pé a mọ̀ pé ẹ̀yin kan ń ṣiṣẹ́ tẹwà lókè Amẹ́ríkà all over the world bóyá nítorí pé a rí pé orí Citizen AY Oduduwa TV lẹ ti ń jáde kò jẹ́ ká mọ̀ wípé ara wa kọ pé ìlú mi lẹ ti ń jáde ṣùgbọ́n sìn tá a ti mọ̀ à bẹ̀rẹ̀ sí í sọ because a fẹ́ kí gbogbo wa jọ wà papọ̀ náà ni kó bàa lè dára ẹ má bínú sí wa ìyá wa fún ti èdè Yorùbá àti gbọ́n tẹ́ ẹ sọ Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ ṣe ẹ gbọ́ pé àwọn ọ̀gá wa sọ wípé àwọn ìlú míì wà tí wọ́n sọ èdè Yorùbá yìí ṣùgbọ́n wọn ò gbọ́ dáadáa bóyá wọn ò gbọ́ dáadáa wọn ò dẹ̀ lè sọ ọ́ náà la ṣe ń fi òyìnbó díẹ̀díẹ̀ kún kó má di pé a fi wọ́n sílẹ̀ nítorí náà a work on it ẹ ṣé púpọ̀ ìyá wa Ọlọ́run wà pẹ̀lú yín ẹlòmíì. ká tó máa lọ mo fẹ́ lè sọ pé àǹtí mi ẹ má bínú sí mi ó dàbí pé mi ní aago yẹn fọmọ lórí díẹ̀ ní sí ìbò púpọ̀ mọ́jọ́ mi ẹ má bínú sí wa. a ti ní èèyàn kan lójú òpó ẹni náà ń jẹ́ Akin George láti orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n àmọ́ nǹkan tó ń ṣe aago wọn nítorí dé a tún lọ sọ́dọ̀ ẹlòmíràn tó ti rẹ́dì ló ti ṣetán láti bá a sọ̀rọ̀. ẹ ṣé ẹ̀yin èèyàn wa ẹ̀yin ni kẹ́ ẹ pè wá wọlé torí àlákòókò èèyàn méjì mẹ́ta péré la fẹ́ gbà tá a fi máa mú ètò wá sí ìdánudúró ṣé wọ́n ti wọlé ẹ káàbọ̀ sórí ètò. ẹ sọ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Àkànjí ló sọ̀rọ̀ láti Kenya mà. ẹ gbóhùn sókè sà. Hello. Àkànjí ló sọ̀rọ̀ láti Kenya mà. à ń gbọ́ yín ẹ máa sọ ẹ béèrè yín. Nǹkan tí mi fẹ́ sọ ní alẹ́ yìí ni wípé ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá ni wípé concerning àwa ọ̀dọ́ so even tí bá ń pè mo ti béèrè lọ́wọ́ ìgbàgbórúkọ Citizen AY mo ti béèrè lọ́wọ́ many times because bàbá sọ̀rọ̀ kan sínú mi jọ sí wípé ẹ̀yin ni ọmọ mi and I was so glad about it kí ni
ìmọ̀ mo ìfẹ́ sọ Yorùbá yẹn kí ni báwo la ṣe ń carry our youth along especially ní location 9 because èèyàn kan sọ̀rọ̀ kan fún mi tó yẹ kó kò tí ì gbọ́rọ̀ yẹn rárá so nǹkan tí mi fẹ́ béèrè nìyẹn sá so lẹ́ẹ̀kan sọ ọlọ́run àdébà mi lọ́ra ẹ̀mí bàbá ni agbọ́rọ̀ ọlọ́run kan ní kú mọ́ wa lójú báyìí ọlọ́run dẹ̀ ní gbà náà lọ ẹ̀ṣẹ̀ gan ma. bàbá á máa dá wa lóhùn sí. ẹ ṣe ẹ jẹ́ kí n sáré dáhùn yẹn ṣe rí ẹ̀yin ọ̀dọ́ Yorùbá World Congress àti gbogbo leadership Yorùbá a ní ìdí láti jókòó ká decide bá ṣe máa reach àwọn ọ̀dọ́ wa ká dẹ̀ decide bá ṣe máa fà wọ́n sí ìjà tá à ń jà yìí. Already àwa Yorùbá World Congress nílé à ń ṣe àwọn ètò kan akọlẹ́tà sí àwọn gómìnà àwọn abandoned projects Yorùbá land under Awólọ́wọ̀ káàkiri kan jẹ́ ká máa lò ọ̀pọ̀lọpọ̀ náà àwọn gómìnà dẹ̀ ti ń gbà. A dẹ̀ ti ń sọ fún wọn wípé a máa ní another program tó better jù yẹn lọ tá a tún máa gbé síwájú wọn. Ní last week mo sì lọ bá gómìnà kan ṣèpàdé àbí commissioner jàre gómìnà gbé ọ̀rọ̀ Yorùbá youth program from Yorùbá World Congress lé lọ́wọ́. À ń ṣe wọ̀nyẹn ṣùgbọ́n eléyìí tó ṣe pàtàkì ni pé ẹ̀yin lẹ́ni ìjà yìí more than any other section of our society. We must operate according to knowledge, according to what we know. Ní nǹkan tá a mọ̀ nípa Yorùbá àwa Yorùbá. Àwọn tó jọ́ ọmọ ogójì ọdún sísàlẹ̀, there are about 67% of the population of the Yoruba nation. 40 years and below. Àwọn kan sọ pé 70% ni. Àwọn kan tí ẹ̀ tún sọ pé 74% ni. But ìbá jẹ́ 74% ni o. Ìbá jẹ́ 70% ni o. Ìbá jẹ́ 67% ni o. Àwọn tó jọ́ ọmọ ogójì ọdún sísàlẹ̀ wọ́n jẹ́ bí 70% of the population of the Yoruba nation. That's a big thing. We are on the aggregate. The Yoruba nation is a nation of young people, and so we must sit down and decide and design the way we are going to reach our young people and inculcate them into the struggle of the Yoruba nation is very, very important. That's one of the things we must do. Alàgbà ọmọ mi tó pè láti Canada pẹ̀lẹ́ kú iṣẹ́ ní Canada mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ ní Canada mo sọ́ọ̀rì pé nígbà tí mò ń dárúkọ gbogbo lẹ́ẹ̀kan mi ò dárúkọ Canada mo mọ̀ of course mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ ní Canada mo ti bá yín sọ̀rọ̀ náà láti Canada a few times ẹ kú iṣẹ́ náà o òun náà mo ti sọ lẹ́ẹ̀kan nígbà tí wọ́n kọ́kọ́ béèrè question lọ́wọ́ mi pé kì í ṣe àwa Nàìjíríà nìkan ló ń ṣe o kì í ṣe àwa United States United Kingdom nìkan ló ń ṣe o. Every diaspora is working and is worthy of recognition. So ẹ má bínú sí àwọn tó bá sọ àwọn èèyàn wa ní United Kingdom wọ́n ní sọ wọ́n tẹ̀ ti promise yín pé wọ́n ní sọ bẹ́ẹ̀ mọ́ ẹ má bínú. Alàgbà Akínlá ṣe ń gbọ́ wa. À ń gbọ́ o. Ẹ ṣe ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe láti jẹ́ ká rí assembly UNPO wọ̀. Ẹ jọ̀ọ́ ẹ túbọ̀ là á lóye lórí ọ̀rọ̀ UNPO yìí kí ni àwọn àǹfààní tó wà níbẹ̀ púpọ̀ tí a máa rí gbà. Kí ni òfin àdáadáa o? Hold on ẹ jẹ́ kí n pààrọ̀ rẹ̀ sí ibi tẹ́ wọ́n ti gbọ́ mi dáadáa. Ṣé ẹ gbọ́ mi báyìí sá? Ìyá mo ń gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ok ẹ jọ̀ọ́ ẹ bá wa là wá lóye àwọn àǹfààní lọ́pọ̀lọpọ̀ tá a rí nínú UNPO. Ìkan nínú rẹ̀ ni pé a lè ní football team wa gẹ́gẹ́ bí ilẹ̀ Oòduà ní báyìí àti àwọn irú àǹfààní wo ló tún wà ń bẹ̀ ẹ là á lóye sá. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí the political benefit, which is the main reason why we got to the UNPO in the first place. Political benefit yẹn ni pé ìjà tá à ń jà kì í ṣèjà afẹ́ta afẹ́ kò bọ̀ síta afẹ́ jà afẹ́ jàṣẹjà gidi gbàgbọ́ à ń jà ìjà òmìnira ní ká lè yọra wa kúrò nínú àmọ́ Nàìjíríà. A jẹ́ rí pé àwọn UNPO wọ́n jẹ́ ìgbìmọ̀ àgbáyé kan tó pé gbogbo àwọn èèyàn ń gbọ́ tiwọn
Amẹ́ríkà gbogbo United States Congress wọ́n gbọ́ tiwọn gbogbo àwọn European Union gbogbo wọn gbọ́ tiwọn United Nations ECOWAS gbogbo wọn gbọ́ ti UNPO because wọ́n ní seat níwájú gbogbo àwọn yẹn wọ́n dẹ̀ ti ń ṣe agbárùkù ti irú kan báyìí fún àìmọye ìlú tó yẹ kí wọ́n ti dìbò nira ẹ bá wo Georgia jẹ́ mẹ́mbà UNPO wọ́n tó gba independence wọn and so many other countries ta lè sọ ojú àwọn kan ń sìn ta ló mọ̀ pé Catalonia tí wọ́n jẹ́ ara UNPO àbí Scotland náà gbogbo àwọn yẹn náà wà ní ẹ̀ tó ọ̀nà tó tọ́ tó yẹ ní ọ̀nà UNPO láti gba òmìnira láì jẹ́ bá àgbà ìdílé. Ìyẹn ìkíní ìkejì ní pé kẹrí Olympics ni àwọn represented nations because tí Nàìjíríà bá ń lọ Olympics Nàìjíríà ló ń lọ kì í ṣe Yorùbá ṣùgbọ́n pẹ̀lú UNPO tí Yorùbá ló ń lọ fún UNPO Olympics tó gbogbo àwọn ìlú gbogbo àwọn ẹ̀yà tí ò bá ní ohun àbí tó ń kí àti àwọn orílẹ̀-èdè sókè ní ibòmíì jẹ́ tó jẹ́ àgbáyé gbogbo àgbáyé tí ń pàdé pẹ̀lú UNPO yẹn sports a lè wà represented ní UNPO Olympics tẹ́ pé gbogbo wa àti football ni o bọ́ọ̀ àfẹsẹ̀gbá àti athletics ni o àti àwọn eré sísá àwọn fífò lámàfò lókè àwọn eré ìjà bíi boxing bíi taekwondo wrestling gbogbo àwọn yẹn la lè kọ́ ọmọ Yorùbá pé ìlú Yorùbá nation fà ń lọ kátẹ̀ tó gbòmìnira nìyẹn. Then tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ culture gbogbo ilẹ̀ àgbáyé yìí tó máa ń dárúkọ culture wọ́n á kọ́kọ́ fi ti Yorùbá ṣe number 1 torí gbogbo àgbáyé ló mọ̀ wá sí development of our culture. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ wa máa ń sọ pé èdè kan àṣà kan ẹ̀yà kan òun ni Yorùbá èdè kan ni gbogbo wa ń sọ àṣà kan la ní our culture wa ń dẹ̀ so rich jẹ́ pé ní gbogbo àgbáyé all the Caribbeans ibi tó bí wá ti rí Yorùbá culture wọn ẹ̀ lè fi àtàwọn tó ti kúrò 400 years ago 500 years ago culture yẹn lè máa fi dá wọn mọ̀ pé ilẹ̀ Oòduà làwọn ilé ti wá culture yẹn dẹ̀ ó farahàn lọ́nà bíi méjì mẹ́ta ìkíní ijó wa ìkejì bá a ṣe ń sọmọ lórúkọ báwọn èèyàn ṣe ń joyè bọ́n ṣe ń sìnkú culture yẹn náà tún farahàn nínú ifá wa gbogbo bá a ṣe ń ṣe ifá tó jẹ́ pé ifá yẹn kò sí nǹkan tẹ̀ lè rí inú ẹ̀ religion wà ń bẹ̀ divination wà ń bẹ̀ herbal medicine wà ń bẹ̀ oríṣiríṣi nǹkan ló kúnnú fáyìn gbogbo yẹn làwọn èèyàn wọ́n dẹ̀ ṣe tó ṣì ń gbéyẹ̀wò níbikíbi tán bá wà so culture yẹn ó gbéjẹ́ nǹkan tá a tún gbé lọ UNPO nígbà tó máa ń ṣe àgbájọpọ̀ gbogbo àwọn àyà lágbàáyé tó yẹ pé gbogbo wọn wá fi culture wọn hàn bí a ṣe ṣe nígbà festival of arts and culture so gbogbo yẹn tá a bá jọ papọ̀ tá a tún ṣe Yorùbá tún gbé yẹn náà jáde lóríṣiríṣi bẹ́ẹ̀ ni ìgbádùn tó wà lórí àti nǹkan tá a lè rí gbà wálé ní UNPO oríṣiríṣi ẹ̀ ló wà. ẹ ṣe àwọn àlàyé tí ẹ ṣe fún wa General Assembly Yorùbá Land ìjẹ́ ẹ bẹ̀rẹ̀ sí rò nípa ẹ̀ pé ká ní General Assembly Yorùbá Land àbí nǹkan tó lè fà wá sí yọ́ọ́yọ́ ni nítorí pé a gbọ́ pé ní Catalonia ẹni tó ní General Assembly Catalonia Assembly wọ́n fi sẹ́wọ̀n láti bí ọdún mélòó sẹ́yìn ǹjẹ́ táwa bá lọ ní General Assembly ǹjẹ́ ó lè yọ wá lẹ́sẹ̀ àbí kò ń ṣe nǹkan tó lè yọ wá lẹ́sẹ̀. kò sẹ́ni tó lè yọ wá lẹ́sẹ̀ pé fundamental principle fundamental right ní association aláfẹ́ kóra wájú afẹ́ bára wa sọ̀rọ̀ ọmọ Yorùbá fẹ́ bára wọn sọ̀rọ̀ ọmọ Oòduà fẹ́ kóra wọn jọ wọ́n fẹ́ bára wọn sọ̀rọ̀ ẹnikẹ́ni tó bá wá yọ wá lẹ́nu ńgbà yẹn ó ń wá jọ̀gbọ̀n ni torí àwáyìn kankan lẹ́jọ́ àkókò síta a ní afẹ́ bára wa sọ̀rọ̀ even bá ṣe ń sọ̀rọ̀ yìí sí àwọn èèyàn bára wọn sọ̀rọ̀ náà àwọn èèyàn ń kóra wọn jọ Igbo ń sìn every Sunday ló máa ń ṣe meeting ìkójọpọ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe meeting so Yorùbá Assembly ọ̀rọ̀ wa gbọ́dọ̀ jẹ́ kan gbogbo nǹkan tá a bá ń ṣe gbọ́dọ̀ jẹ́ kan so tá a bá dẹ̀ ń bára wa sọ̀rọ̀ lójoojúmọ́ táwọn èèyàn ni a máa fi mọ̀ pé òkè nǹkan tí Yorùbá sọ lélẹ̀
Yorùbá assembly yẹn dẹ̀ máa gbogbo anybody tó bá ti wà tó jẹ́ ọmọ Yorùbá ló lè wá tàbí kó wà represented bá ṣe fẹ́ yanjú ara wa bá ṣe fẹ́ wà represented gbogbo yẹn ní Yorùbá assembly yẹn. Ṣé mọ̀ pé ìjọba tó wà ń ta yìí tó wà ń ta lẹ́nu wọn ò kí ń farada nǹkan ṣùgbọ́n wọ́n bẹ̀rù Yorùbá o torí Yorùbá ní nǹkan tí ẹ̀wọ̀n ẹ̀yà mi tó kù ní sọ pé a fẹ́ jà ṣùgbọ́n nǹkan tá a ní ju ìjà lọ so bá a ṣe wà ń sìn tá a bá sọ pé a fẹ́ kóra wa jọ à ń bára wa sọ̀rọ̀ tó bá sọ pé kò tó bẹ́ẹ̀ constitution táwọn gan gbé síta ń sìn constitution yẹn kò wà is not it tells a lie about itself ó parọ́ mọ́ra ẹ̀ ó ní àwa èèyàn báyìí a kóra wa jọ nígbà wo la kóra wa jọ so ń sìn tá a bá bẹ̀rẹ̀ sí sọ pé a fẹ́ kóra wa jọ nígbà yẹn gangan la ṣe ń ṣe nǹkan kan tó yẹ pé ó jẹ́ òfin constitution tó wà nílẹ̀ yẹn tó wà ní Nàìjíríà ń sìn kò ó rúfin jáì kò sọ́nà tí ò fi rúfin ó parọ́ mọ́ra ẹ̀ ó ní àwa èèyàn báyìí a kóra wa jọ kò síbi tá a ti kóra wa jọ ó ní àwa fúnra wa ní constitution yìí kò síbi tá a ti sọ pé a fúnra wa ní constitution yìí did we gather anywhere we didn't so a ṣẹ̀ fẹ́ kóra wa jọ ni ẹni tó bá dẹ̀ sọ pé ká má kóra wa jọ yẹn ìtàkùn tó ní kẹ́ni má lọ ni o. ṣé ẹ gbọ́ àtọ́kùn. ẹ ṣe àdúpẹ́ sà a ní àwọn èèyàn kan tí wọ́n tún pè wọlé láti béèrè ìbéèrè sà. kẹ́ tó lọ síbi ìdí ìbéèrè yẹn mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín ìjẹ́ ó tọ̀nà pé kí àwa tá a wà nílùú òyìnbó ká ṣe assembly wá sílùú òyìnbó ni àbí dandan Nàìjíríà ni assembly yẹn gbọ́dọ̀ wà ó wà lọ́wọ́ yín. assembly kan ṣoṣo ni assembly kan ṣoṣo la máa ní Yorùbá assembly will be one assembly that's all. I lè ní representative from all over the world but there is one Yorùbá assembly. mo fẹ́ mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ o mo kí gbogbo yín pé ẹ kú iṣẹ́ mo ti jókòó látago 10 láàárọ̀. ẹ jẹ́ ká béèrè ìbéèrè kan ṣoṣo sí i láti lẹ́yìn ìbéèrè yìí bàbá àjẹkẹ́ máa lọ ẹni tó wà lójú òpó ẹ gbóhùn sókè ẹ béèrè ìbéèrè yín lọ bàbá ìbéèrè tá àgbàgbẹ̀yìn lélẹ́yìí ó yá orúkọ yín àti bí tẹ́ ti ń pèsè. Orúkọ mi ni Akin George láti ìlú Oòduà. Mo kí bàbá, mo dúpẹ́ lọ́wọ́ bàbá gan, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa mi lè máa pọ́n ìṣòro orúkọ torí time. Àwọn ìyá Erelu, Adétọ́mọ and so on and so. God bless you. Question mi ni pé ẹ jọ̀ọ́ bàbá sọ̀rọ̀ kọ́kọ́ síwájú lẹ́ẹ̀kan wípé ńgbà tí Àbíkẹ́ Erelu béèrè lẹ́ẹ̀kan pé Erelu Àbíkẹ́ Adé béèrè pé ṣé ká máa ṣe lọ àbí ká sì dúró dè wọ́n bàbá ní pé ká máa ṣe lọ pé àwọn ni bàbá wa but àwa ni leader ká máa ṣe lọ but I have a clause there now nípa ọ̀rọ̀ petition ló jẹ́ kí n fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ yìí ẹ jọ̀ọ́ bó tẹ̀ jẹ́ pé bàbá ti láwọn ò gbọ́ tẹ́lẹ̀ ń pa petition yẹn wọ́n ti wá gbọ́n sí i mo fẹ́ bẹ̀bẹ̀ pé ṣé kò possible kí bàbá àti àwọn tó bá wà nídìí nǹkan tó jẹ́ àwọn bàbá wa leader wa kó wọ́n endorse petition tó ti wà on ground yẹn because àti sign petition yẹn débi tá a sign yẹn dé yẹn kò easy fún wa rárá o èmi gẹ́gẹ́ bí ẹnìkan Nàìjíríà ni mo wà mo mọ bẹ́ẹ̀ ṣe ń sá káàkiri látàárọ̀ àtàlẹ́ tó ń gbé kínní káàkiri tí a bá lọ. fóònù location 9 ti ṣe mọ̀nàmọ́ná ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ó yanjú rẹ̀ ní kíákíá bàbá ẹ máa bá wa dáhùn sí ìbéèrè yẹn ká lè jẹ́ kí ẹ máa lọ ní kánmọ́kánmọ́ ẹ ṣe sà. ẹ ṣe nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ petition òun náà ni mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí answer question yín. ẹ ṣe o nǹkan tí mo sọ tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ petition òun náà ni mo sọ nípa ọ̀rọ̀ pledge òun ni mo sọ nípa everything. ẹ tí mo sọ lẹ́ẹ̀kan ni pé ó dáa kí idea àti suggestion àti proposal kó máa wá from every chapter but tó bá ti dìde ní chapter yẹn ẹ wá gbé síwájú gbogbo Yorùbá World Congress worldwide á wá di ti gbogbo wa àwa fọwọ́ sí i tó bá ń ṣe pé kán sáìn ìwé kan ní àtètè sáìn ẹ̀. I have not seen this petition before
But I don't doubt that what you are saying there is correct for the Yoruba nation. I will sign it without even reading it. But ẹ jẹ́ ká máa ṣe pé gbogbo wa là ń ṣe nǹkan pé kì í ṣe chapter kan ṣoṣo ló ń ṣe. Tá a bá ti fi chapter kankan ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, chaos ló fẹ́ ṣẹlẹ̀ yẹn. The struggle we are engaged in is a struggle that must be pursued with care. And I allow confusion. I allow chaos. Therefore, you have a great idea in a chapter, develop it very well, bring it before all of us. We see it and we possess, make it our own. All of Yoruba, all over the world, own that idea now, and then we progress with it. So bó ṣe jẹ́ nìyẹn. Irú ìgbà tó ń sá káàkiri Nàìjíríà tó ń wá àwọn tó máa sign petition tó ń ṣe yẹn. Àwọn tó ń ṣe leader Yoruba World Congress in Nigeria ò gbọ́. So it is difficult for the Yoruba World Congress to act. If we proceed like that, it will be impossible for the Yoruba World Congress to act as a body. And we must act as a body in the interest of our nation. Let me say something to you. There are many organizations out there, but the Yoruba nation has become the unique hope of the Yoruba nation. The Yoruba World Congress, I'm sorry. The Yoruba World Congress has become the unique hope of the Yoruba nation. Let us run it in an orderly manner so that we can achieve the greatest result for it. I thank you all. Ẹ ṣé bàbá, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo àpapọ̀ Yorùbá World Congress jákèjádò gbogbo àgbáyé ni wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Lóòótọ́ lẹ fi ra yín hàn bí bàbá tó fẹ́ràn ọmọ tẹ́ẹ̀dẹ̀ ń tọ́ wa sọ́nà tẹ́ẹ̀ fẹ́ ká ṣubú ara ẹ̀dẹ̀ fẹ́ ká ṣubú ẹ̀mí. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ àdẹ̀ ní wa yín tí ẹ wà láàrin wa pẹ́pẹ́pẹ́ o ní agbára Ọlọ́run. Ọ̀gá wa ní Yorùbá World Congress ní UK àti Europe wọ́n ní kí n dúpẹ́ gidigidi fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Wọ́n ní ẹ̀yin náà ni àwọn wò níwájú tí agbára fi ń gùn wọ́n tó fi ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ lákọlákọ. Wọ́n ní ká dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àwọn ọmọ Yorùbá pàápàá ní gbogbo àgbáyé wọ́n ń kí yín. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun gan ni o. Wọ́n ní ojú òní tì yín, àwa náà àdẹ̀ ní dójú tì yín. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ bá wa sọ gbogbo ẹ̀ náà láti fi pamọ́ sí ọwọ́ òsì wa tá à ní fi jẹun tí a dẹ̀ máa ṣiṣẹ́ lé lórí. Àwa náà wá ń fi àsìkò yìí bẹ̀ yín wípé a rí pé ń ṣiṣẹ́ gidigidi gan, ṣùgbọ́n ẹ túbọ̀ fà wá lọ́wọ́ kí a lè tètè débi tá à ń lọ. Ọlọ́run á ràn yín lọ́wọ́ bàbá. A gbàdúrà fún okun àti agbára fún yín ní gbogbo ọ̀nà nítorí ẹ̀yin àgbàlẹ̀pá lòwe pé tá bá yìnbọn tán a máa ń tú kìíní. À ń tú yín kí à ń gbàdúrà fún yín wípé kọ́lọ́run kó lọ́rẹ̀ mí yín kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ fún wa ká máa rí yín bá ká má ṣe wá yín tì ká má dúró ìṣẹ́jú kan lórí yín kẹ́yìn náà má pàdánù kankan nínú wa bó ṣe máa rí nìyẹn. tó títí di ìgbà tá a tún máa rí yín bàbá fẹ́ fi àsìkò yìí máa kí yín pé ẹ ṣeun ẹ kú iṣẹ́ wa. Ẹ jẹ́ já forin sí bàbá kí n tó kásẹ̀ ètò yìí kúrò nílẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa jọ kọ́. A ní bàbá kan bàbá ara tó mọyì ọmọ. A ní bàbá kan o bàbá ara tó mọyì ọmọ. Kò fi wá ṣeré bàbá ara tó mọyì ọmọ. Ẹ wá wò adúpẹ́ lọ́wọ́ yín bàbá tá bá ní ká máa kọ́ lọ inú wa kàn dùn ní wípé tá bá wo wájú àrí yín bẹ̀ tá bá wẹ̀yìn wa wò àrípẹ́ ń tẹ̀lé wa tá bá wọ̀ tó tá wò sí àrípẹ́ wà níbẹ̀ fún wa. Ọlọ́run ò ní jẹ́ ká fi yín ṣàwátì. Lẹ́ẹ̀kan sí adúpẹ́ fún àkókò tẹ́ fi sílẹ̀ fún wa. Ọlọ́run á fòkun sí agbára fún yín. Ẹ ṣé bàbá à ń fi àsìkò yìí dágbére fáwọn bàbá wa pé ó dìgbà kan náà ó dà.